Ẹ́kísódù orí ìkeje. Olúwa sì wí fún Mósè pé, wò ó, èmi fi ọ́ ṣe Ọlọ́run fún Fáráò. Áárónì arákùnrin rẹ ni yóò sì máa ṣe wòlíì rẹ. Ìwọ sọ gbogbo èyí tí mo pa láṣẹ fún ọ. Áárónì arákùnrin rẹ ni yóò sì máa sọ fún Fáráò pé kí ó rán àwọn ọmọ Ísírẹ́lì jáde ní ilẹ̀ rẹ̀. Èmi ó sì mú Fáráò ní àyà, èmi ó sì sọ iṣẹ́ àmì mi àti iṣẹ́ ìyanu mi di púpọ̀ ní ilẹ̀ Íjíbítì. Ṣùgbọ́n Fáráò kì yóò gbọ́ tiyín. Èmi ó sì fi ọwọ́ mi lé Íjíbítì. Èmi ó sì fi ìdájọ́ ńlá mú àwọn ogun mi, àní àwọn ọmọ Ísírẹ́lì ènìyàn mi, jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Àwọn ará Íjíbítì yóò sì mọ̀ pé èmi ni Olúwa nígbà tí mo bá na ọwọ́ mi lé Íjíbítì, tí mo sì mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò láàrin wọn. Mósè àti Áárónì sì ṣe bẹ́ẹ̀ bí Olúwa ti pàṣẹ fún wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe. Mósè jẹ́ ẹni 100 ọdún, Áárónì sì jẹ́ ẹni 100 ọdún ó lé 3 nígbà tí wọ́n sọ̀rọ̀ fún Fáráò. Olúwa sì sọ fún Mósè àti fún Áárónì pé, nígbà tí Fáráò yóò bá wí fún yín pé ẹ fi iṣẹ́ ìyanu kan hàn, nígbà náà ni kí ìwọ kí o wí fún Áárónì pé, mú ọ̀pá rẹ kí o sì fi lélẹ̀ níwájú Fáráò, yóò sì di ejò. Mósè àti Áárónì sì wọlé tọ̀ Fáráò lọ, wọ́n sì ṣe bí Olúwa ti pàṣẹ fún wọn. Áárónì sì fi ọ̀pá rẹ̀ lélẹ̀ níwájú Fáráò àti níwájú àwọn ìránṣẹ́ rẹ̀, ó sì di ejò. Nígbà náà ni Fáráò pẹ̀lú pe àwọn ọlọ́gbọ́n àti àwọn oṣó, àwọn pẹ̀lú, àní àwọn alálùpàídà Íjíbítì sì fi idán wọn ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, nítorí tí olúkúlùkù wọn fi ọ̀pá rẹ̀ lélẹ̀, wọ́n sì di ejò. Ṣùgbọ́n ọ̀pá Áárónì gbé ọ̀pá wọn mì, àyà Fáráò sì le, kò sì fetí sí tiwọn bí Olúwa ti wí. Olúwa sì wí fún Mósè pé, àyà Fáráò di líle, ó kọ̀ láti jẹ́ kí àwọn ènìyàn náà kí ó lọ. Tọ̀ Fáráò lọ ní òwúrọ̀, kíyèsí ó ń jáde lọ sí odò, kí ìwọ kí o sì dúró láti pàdé rẹ̀ létí odò, àti ọ̀pá àní tí ó di ejò ni kí ìwọ kí o mú ní ọwọ́ rẹ. Ìwọ sì wí fún un pé, Olúwa Ọlọ́run àwọn Hébérù ni ó rán mi sí ọ wípé jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ, kí wọn kí ó lè sìn mí ní ijù. Sì kíyèsí títí di ìsinsìnyí ìwọ kò gbọ́. Báyìí ni Olúwa wí, nínú èyí ni ìwọ fi mọ̀ pé èmi ni Olúwa. Kíyèsí, èmi ó fi ọ̀pá tí ó wà ní ọwọ́ mi lu omi tí ó wà ní odò, wọn ó sì di ẹ̀jẹ̀. Ẹja tí ó wà nínú odò náà yóò sì kú, odò náà yóò sì máa rùn. Àwọn ará Íjíbítì yóò sì kórìíra àti máa mu nínú omi odò náà. Olúwa sì sọ fún Mósè pé, wí fún Áárónì pé, mú ọ̀pá rẹ kí o sì na ọwọ́ rẹ sí ojú omi Íjíbítì wọn nì, sí odò wọn, sí omi ṣíṣàn wọn, àti ìkúdù wọn, àti sí gbogbo ìkójọpọ̀ omi wọn, kí wọ́n lè di ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yóò sì wà ní gbogbo ilẹ̀ Íjíbítì, àti nínú ohun èlò igi, àti nínú ohun èlò òkúta. Mósè àti Áárónì sì ṣe bẹ́ẹ̀ bí Olúwa ti fi àṣẹ fún wọn. Ó sì gbé ọ̀pá náà sókè, ó sì lu omi tí ó wà ní odò ní ojú Fáráò àti ní ojú àwọn ìránṣẹ́ rẹ̀. A sì sọ gbogbo omi tí ó wà ní odò náà di ẹ̀jẹ̀. Ẹja tí ó wà ní odò sì kú, odò náà sì ń rùn. Àwọn ará Íjíbítì kò sì lè mu nínú omi odò náà. Ẹ̀jẹ̀ sì wà ní gbogbo ilẹ̀ Íjíbítì. Àwọn alálùpàídà Íjíbítì sì fi idán wọn ṣe bẹ́ẹ̀. Àyà Fáráò sì le, bẹ́ẹ̀ ni kò sì fetí sí tiwọn bí Olúwa ti wí. Fáráò sì padà, ó lọ sí ilé rẹ̀, kò sì fi ọkàn rẹ̀ sí èyí pẹ̀lú. Gbogbo àwọn ará Íjíbítì sì walẹ̀ yí odò náà ká fún omi mímu, nítorí tí wọn kò lè mu nínú omi náà. Ọjọ́ 7 sì pé lẹ́yìn ìgbà tí Olúwa lu odò náà.